am serving a living God. I am serving a living God. We are serving a living God every day. I am serving a living God. Serving a living God. I am serving a living God every day. Hallelujah. I am serving a living God. I am serving a living God. Serving the living God every day. I am serving the living God. I am serving the living God. I am serving the living God every day. Hallelujah! I am serving the living God. I am serving the living God. I am serving the living God every day. Serving the living God, I am serving the living God, I am serving the living God every day. Hallelujah, I am serving the living God, I am serving the living God, I am serving the living God every day. Èmi sí Ọlọ́run alààyè lójoojúmọ́, Ọlọ́run alààyè ni èmi sìn. Every day, I am serving the living God. I am serving the living God. I am serving the living God. Every day, I am serving the living God. I am serving the living God. I am serving the living God every day. It seems to me the Church of Jesus Christ, to some extent, is passing through a period of lassadiasity, lukewarmness. Ó dàbí ẹni pé ìjọ Ọlọ́run ó ń la àkókò kan kọjá, àkókò ìlọ́wọ́wọ́, àkókò àìbìkítà, àkókò àìka nǹkan sí. It seems to me the Church of Jesus Christ in the 21st century is waging a warfare of competitiveness and credentialism. Ó yé mi pé ìjọ Jésù Kristi ní àkókò yìí ó ń la àwọn nǹkan kan kọjá, ó ń figagbága pẹ̀lú àwọn tinú ayé, bẹ́ẹ̀ ni èròǹgbà nípa ọrọ̀ ó sì gba inú rẹ̀ kan. It seems to me that there are few who are appreciating the goodness of the Lord in the land of the living. Ó hàn sí mi pé díẹ̀ péréte òun ni ó fi ìmoore Ọlọ́run hàn tí ó mọ ohun tí Ọlọ́run ṣe ní orí ilẹ̀ alààyè. It seems to me that there are few who realizes that service adorns redemption. Ó yé mi pé díẹ̀ ló mọ̀ wípé iṣẹ́ ìsìn Ọlọ́run ó ní í ṣe pẹ̀lú ìjúbà àti ìjọsìn. Salvation was not brought to us to save us and set us to save ourselves or to enjoy ourselves or to do our business or to seek for glorification. Àwọn ọmọ ìgbàlà wá fún wa ó tó ṣẹlẹ̀ nìyẹn láti gba ara wa là, láti wá ògo ti Ọlọ́run tàbí láti wá ògo ti Kristi. Salvation was brought to us by Jesus to save us that we might serve him. Àmú ìgbàlà wá fún wa nípasẹ̀ Jésù Kristi kí a gbà wá là bẹ́ẹ̀ ni kí a sì lè sìn.
Read with me 2 Corinthians chapter 4, verses 1 to 10. Kọ́ríńtì kejì orí kẹrin. I'm reading from the King James Version. Therefore, seeing we have this ministry, as we have received mercy, we faint not, but have renounced the hidden things of dishonesty, nor walking in craftiness, nor handling the word of God deceitfully, but by manifestation of the truth, commending ourselves to every man's conscience in the sight of God. But if our gospel be hid, it is hid to them that are lost, in whom the God of this world had blinded the minds of them which believe not, lest the light of the glorious gospel, who is the image of God, should shine unto them. For we preach not ourselves, but Christ Jesus the Lord, and ourselves your servants for Jesus' sake. For God, who commanded the light to shine out of darkness, has shined in our hearts to give the light of the knowledge of the glory of God in the face of Jesus Christ. But we have this treasure in earthen vessels, that the excellency of the power may be of God and not of us. We are troubled on every side, yet not distressed. We are perplexed, but not in despair, persecuted, but not forsaken, cast down, but not destroyed, always bearing about in the body the dying of our Lord Jesus, that the life also of Jesus might be made manifest in our body. God bless the reading of his word in Jesus' name. Amen. Joshua 24 verse 14. Joshua orí ìkẹrìnlélógún ẹsẹ̀ ìkẹrìnlá. And now therefore fear the Lord and serve him in sincerity and truth, and put away the gods which your fathers served on the other side of the flood and in Egypt, and serve ye the Lord. Ǹjẹ́ nítorí náà ẹ bẹ̀rù Olúwa, kí ẹ sì máa sìn ín ní òdodo àti ní òtítọ́, kí ẹ sì mú òrìṣà wọn nì kúrò tí àwọn baba yín sì ní ìhà kejì odò nì àti ní Íjíbítì, kí ẹ sì máa sìn Olúwa. When I sat down to meditate on the passage of this scripture, nígbà tí mo jókòó tí mo ronú nípa I noticed that kókó ìpéjọpọ̀ mímọ́ yìí. I noticed that Joshua has given Israel a rundown of the wonders and the blessings and the mercies and the leadership of God from Egypt to Canaan. Mo rí wípé Joshua ti ṣe àṣàlàyé rẹ̀, àtúpalẹ̀ rẹ̀, ìfẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ọwọ́ rere àti ojú rere rẹ̀ ní mímú àwọn ọmọ Israẹli jáde kúrò ní ilẹ̀ Íjíbítì títí lọ sí Kénáánì. Joshua said to the Israelites, it was God that redeemed them from Egypt, fought their battle on the highway, fed them, clothed them, showed them mercy, and forgave their transgressions, and then brought them to a land that they have never labored for it, to eat the palm and oil and vine that they have never planted. Joseph sọ fún ọmọ Israẹli pé Ọlọ́run ló gbà wọ́n kúrò ní ilẹ̀ Íjíbítì, òun ló bọ́ wọn ní aginjù, ó fi oúnjẹ àdídùn bọ́ wọn, òun ló sì sìn wọn lọ sí ilẹ̀ Kénáánì, ibi tí Olúwa ṣètò fún wọn, ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tí àwọn tìka lára wọn kò ṣiṣẹ́ fún tàbí kí wọ́n kò ṣe wàhálà nípa rẹ̀. Ó ṣàlàyé yìí fún wọn pé ìṣe àti agbára Ọlọ́run ni èyí. Joshua said to Israel, where you are now is not because of your energy, it's not because you were too strong, not because you were too wise, not because you were too many, but it is God that brought you to where you are today. Joshua sọ fún wọn wípé ibi tí ẹ wà lónìí yìí kì í ṣe nípa ipá tàbí nípa agbára tàbí nítorí pé ẹ pọ̀, òun ni Olúwa ṣe mú wá síbi tí ẹ wà lónìí yìí, ṣùgbọ́n Ọlọ́run agbára rẹ̀ òun ló mú yín wá sí yìí lónìí. Joshua said to Israel, the enemy would have swallowed you up because you were small, but because the Lord God opened up his mighty hand
and covered you. That is why the enemy couldn't destroy you. That is why you are brought here and planted in the land that is not your own. Joshua sọ fún ọmọ Ísírẹ́lì pé kì í ṣe nípa ipá yín lẹ fi dé yín yìí. Àwọn ọ̀tá ìbá ti pa yín jẹ lójú ọ̀nà. Ṣùgbọ́n nípa àánú àti agbára Ọlọ́run, òun la fi mú yín lágìjù já, la fi mú yín wá sí ilẹ̀ yìí lónìí, èyí tí kì í ṣe ti yín. Having carefully analyzed to Israel all that the Lord had done to bring them into the promised land, Joshua now said to the children of Israel, now therefore, nígbà tí Joshua ti ṣàlàyé Ọlọ́run tí ó mú wọn lágìjù já, tí ó ràn wọ́n lọ́wọ́ dé ilẹ̀ wọn, ilẹ̀ ìní tí a ṣètò, ó wá sọ fún wọn wípé nísinsìnyí ní báyìí. I want to say that the phrase now therefore is transitional. Mo fẹ́ sọ wípé ọ̀rọ̀ fọ́nrán gbólóhùn tó gbé ní báyìí nísinsìnyí ó jẹ́ ohun tí ó jẹ́ àtẹ̀lé. Joshua is going to say something that is going to involve the mind and spirit and soul of everyone that is born of God. Joshua fẹ́ sọ ohun kankan èyí tí yóò kà á, èyí tí yóò mú lómi, èyí tí yóò jẹ lógún gbogbo ènìyàn tí a ti gbà sí Ọlọ́run bí. Joshua is saying to Israel, if you have seen all the wonders that God had done, Joshua wá sọ fún àwọn mẹ́tẹ́lẹ̀ pé bí ẹ̀yin bá ti rí àwọn iṣẹ́ ìyanu tí Olúwa ti ṣe yìí. if you are a living witness that God has made you who you are today, Bí ẹ̀yin bá jẹ́ ẹ̀rí àlàyé wípé Ọlọ́run ti sọ yín di ohun tí ẹ dà lónìí. if you can say, if it had not been the Lord, Bí ẹ̀yin bá lè sọ pé bí kì í bá ṣe ti Olúwa. if you can rightly say, if it had not been the Lord, I would have not entered into this land. Bí ẹ̀yin bá lè sọ pé bí kì í bá ṣe ti Olúwa, àwa kì í bá má lè ní àǹfààní láti tẹ ilẹ̀ yìí wá. If you can truly say, if it had not been the Lord, I would have been finished by my enemy. Bí ẹ̀yin bá lè sọ ní òtítọ́ ọkàn wípé bí kò bá ṣe ti Olúwa, ọ̀tá ìbá ti pa mí jẹ, If you ẹ̀bá ti can mú mi kúrò clearly lórí say, ilẹ̀. if it had not been the Lord, my sickness would have buried me. Bí ẹ̀yin bá lè sọ lótìtọ́ ọkàn wípé bí kì í bá ṣe ti Olúwa, àìsàn yìí ìbá ti pa mí. Now therefore, Nítorí náà ní báyìí, now therefore, nítorí náà ní báyìí. is there anybody in this audience that can say rightly, if it had not been the Lord, Ẹnikẹ́ni àwa níyì tó lè sọ láti ọkàn rẹ̀ wípé bí kò bá ṣe ti Olúwa, if it had not been the Lord, I would have not been where I am today. bí kì í bá ṣe ti Olúwa, èmi kò bá má sí níbi tí mo wà lónìí yìí. If it had not been the Lord, my enemy would have swallowed me. Bí kì í bá ṣe ti Olúwa, ọ̀tá mi ìbá ti gbẹ́mìí mi. If it had not been the Lord, I would have been dead since. Bí kì í bá ṣe ti Olúwa, èmi ìbá ti kú ti pẹ́. If it had not been the Lord, I would have gone naked on the street. Bí kì í bá ṣe ti Olúwa, èmi ìbá wà lórí ìdùbúlẹ̀ If it àìsàn. had not been the Lord, my coffin would have been buried. Bí kì í bá ṣe ti Olúwa, àbá ti sin pósí mi. If there are such persons, Bí àwọn ènìyàn báyìí bá if wà, there are such persons, bí àwọn ènìyàn báyìí bá if wà, there are such persons in bí the àwọn ènìyàn apostolic church, báyìí bá wà, rise and shout ẹ hallelujah! dìde kíákíá Shout hallelujah. hallelujah! Ẹ dìde Shout hallelujah! Shout ẹ kí hallelujah! hallelujah. Shout hallelujah! Ẹ kí hallelujah. Shout hallelujah! Ẹ kí hallelujah. Oh, Yamasaka parama. praise the Lord. Hallelujah. Yeah, Joshua said to Israel, if it had not been the Lord, Bí kì í bá ṣe ti Olúwa, the nation of Israel would have been buried. àwọn ọkà wa ìbá ti If it had not been the Lord, bí kì í bá ṣe ti Olúwa, our father would have finished in captivity. Our father would have finished in captivity. àwọn bàbá wa òun wọn bá ti ṣègbésí If it had àjèjì. not been the Lord, Bí kì í bá ṣe ti Olúwa, nobody would have known the nation of Israel in the kò world. ní sí ẹni tí ìbá jẹ́ orílẹ̀-èdè Ísírẹ́lì mọ́. Oh, I thank my God for Israel. Hallelujah. For a period of 400 years. For a period of 400 years, Fún àkókò irinwó ọdún, Israel was lost. Ísírẹ́lì sọnù. Israel was not known. A ò rí Ísírẹ́lì. But then, Ṣùgbọ́n 1948, ní 1948, the nation of United States of America orílẹ̀-èdè Amẹ́ríkà
stood up and said, ó dìde ó wípé independence must be given to Israel, a gbọ́dọ̀ fún orílẹ̀-èdè Ísírẹ́lì ní òmìnira. and a land must be their own. A land must be their own. A sì gbọ́dọ̀ fi ilẹ̀ wọn fún wọn. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Joshua said, Joshua wípé now therefore, nítorí náà ní báyìí serve ye the Lord. sí ẹ̀sìn Ọlọ́run yín. Turn to your brother and say, now therefore. Sọ fún ẹnìkejì rẹ pé ní báyìí. Turn to my sister and say, now Sọ fún therefore. arábìnrin rẹ pé ní báyìí. Turn to my brother and say, now Sọ fún therefore. arákùnrin pé nítorí náà ní báyìí. Apostolic Church, Ìjọ àpọ́sẹ́lì náà. Apostolic Church, Ìjọ àpọ́sẹ́lì náà. having seen the goodness of the Lord, Nígbà tí a ti rí ọwọ́ rere Ọlọ́run. having seen the free salvation of God, Nígbà tí a ti rí ìgbàlà ọ̀fẹ́ ti having seen Ọlọ́run. the mighty hand of Jehovah Nígbà God. tí a ti rí agbára láti Ọlọ́run Jèhófà. Now therefore, Nítorí náà ní báyìí. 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 serve the Lord, Ẹ sin Ọlọ́run. serve the Lord, Ẹ sin Olúwa. serve the Lord. Ẹ sin Olúwa. Hallelujah. Hallelujah. What is service? Let me Kí ni ask. sísìn? What is service? Kí ni sísìn? I took up my dictionary to look up the word service. Ìwé àtúmọ̀ èdè mo yẹ̀ ẹ́ wò kí ni ìsìn. It didn't give me. Sissy. It didn't give me a good meaning. Kò fún mi ní ìtumọ̀ tó dán mọ́ná. Now I have to come up with this definition. Mo ń láti wá jáde pẹ̀lú Now ìtumọ̀ yìí. listen to me. Ẹ fetí sílẹ̀ sí mi. Literally speaking, Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa èrò, service means discharging assigned functions or responsibilities for the fulfillment of a predetermined purpose. ṣíṣe iṣẹ́ tí a fi lé mi lọ́wọ́ tàbí ojúṣe tí a fi lé ènìyàn lọ́wọ́ nípa èròǹgbà mímú àbájáde kan jáde. Service means performing assigned functions or responsibilities Sísìn ó jẹ́ ṣíṣe ojúṣe tàbí ṣe iṣẹ́ kan tí a fi lé ènìyàn lọ́wọ́ for the fulfillment of a predetermined purpose. fún ìmúṣẹ ohun kan pàtàkì ní pàtó tí a ti ní èròǹgbà rẹ̀ tẹ́lẹ̀. An institution, establishment, a business, a group of human beings, all of them are built up and established for a purpose and they have functions. Ilé iṣẹ́ okòwò ìbáṣepọ̀ ènìyàn àgbájọ ènìyàn a gbé wọn kalẹ̀ fún ìṣòwò àti ìdí kan pàtàkì ni. And to show that that establishment is living, to show that that human being is living, it must and he must live and function and fulfill the assigned responsibilities. Láti mọ̀ wípé irú àwùjọ yìí wà láàyè, láti mọ̀ wípé irú ẹgbẹ́ yìí wà láàyè, láti mọ̀ wípé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wà láàyè, wọ́n láti wà láàyè láti ṣe ojúṣe wọn èyí tí a fi lé wọn lọ́wọ́ tàbí èyí tí a ti ṣètò fún wọn láti ṣe. Apostle Paul in Ephesians chapter 2 verse 8, 9, 10 tells us that God created us. Éfésù orí kejì láti ẹsẹ̀ kẹsàn-án dé ìkọkànlá Paul àpọ́sẹ́lì sọ pé Ọlọ́run dá wa. And prepared us for a fixed functional functions. Ó sì wá ṣètò wa sílẹ̀ sí iṣẹ́ rere gbogbo àwọn iṣẹ́ tí a gbélé wa lọ́wọ́. And he says we are God's workmanship, created unto good works. Ó wá wípé àwa ni iṣẹ́ ọwọ́ Ọlọ́run èyí tí a dá fún iṣẹ́ rere gbogbo. And until a believer serves God, he cannot say he's fulfilling his purpose in life. Ó dìgbà tí onígbàgbọ́ bá tó sin Ọlọ́run kò lè sọ wípé òun ti ṣe àṣeyọrí lórí iṣẹ́ tí a gbélé lọ́wọ́ lórí ilẹ̀ ayé yìí. Before you were born, Kí a tó bí ọ, God wired you Ọlọ́run ṣètò rẹ for a purpose. fún ìdí kan.
Before you came to the world, kí o tó wá sí ayé yìí, God had decided Ọlọ́run ti pinnu rẹ̀. who you will be, Ẹni tí o jẹ́, what you will be here for, ohun tí o jẹ́, and what you will be doing, ohun tí o sì máa ṣe. all to the ultimate fulfillment of his predetermined purpose. Gbogbo rẹ̀ láti mú ìdí pàtàkì èyí tí a ti ṣètò nípa rẹ̀ láti lè mú un ṣẹ ni. In fact, David quickly captured this truth Dáfídì ó rí òtítọ́ yóò sì gbé kalẹ̀ in Psalm 100, nínú orin Dáfídì orin 100. which we get to that place. We get to that place. A ó débẹ̀ nígbà tó bá yá. This message is subdivided into 6 subdivisions. A pín kókó ìpéjọpọ̀ yìí sí apá mẹ́fà. And if in division A, we are told what serving God is. Kí ni sísin Ọlọ́run jẹ́? We are told it is to seek the honor and glory of God. Èyí ni pé láti wá ògo àti ọlá ti Ọlọ́run. And secondly, it is to acknowledge his lordship over us and all we have. Láti mọ ìṣelọ́ba rẹ̀ lórí wa àti lórí ohun gbogbo tí a ní. Thirdly, it is to love him with all our hearts. Ìkẹta, láti fẹ́ pẹ̀lú gbogbo ọkàn wa. And fourth is to love our neighbor. Ìkẹrin, òun náà ni láti fẹ́ ọmọnìkejì wa. In subdivision number 5, it is to proclaim the message of the love and mercy of our Lord Jesus Christ to mankind. Láti kéde wàásù Jésù, ìfẹ́ àti àánú rẹ̀ sí gbogbo ènìyàn. And division 6 says to seek the good and welfare of his church. Ìkẹfà, láti wá ire àti àlàáfíà ìjọ rẹ̀. I am going to try to subsum these 6 subdivisions into 3. Wọ́n gbìyànjú orí mẹ́fà yìí kí n pín sí ipa mẹ́ta tí a ó tún gbé jáde. As they appear in that program. Gẹ́gẹ́ bí a ti gbé kalẹ̀ nínú ètò yìí. We're going to talk about service to God. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa sísin Ọlọ́run. We are going to talk about service to the world of mankind. À ń sọ̀rọ̀ nípa sísìn sí ìgbé ayé ẹ̀dá ènìyàn. And third, we are going to talk about the service to the church, the body of Jesus Christ. Ìkẹta ó sì sọ̀rọ̀ nípa iṣẹ́ ìsìn wa sí ìjọ èyí tí ṣe ara Kristi. I subsum these 6 divisions into those 3 headings. Kókó mẹ́fà yìí la pín sí ọ̀nà mẹ́ta. Service to God is to seek the honor and glory of the living God. Sísin Ọlọ́run òun ni láti wá ọlá àti ògo Ọlọ́run alààyè. If you read your Bible in Psalm 100, David says, sing to the Lord the Most High God, enter into his presence with thanksgiving. Know ye that the Lord, he is King. He is God who made us, and we are the children of his own pasture. Orin Dáfídì orin 100 pé òní ẹ̀kọrin títí sí Olúwa ẹ̀yin kí ẹ̀yin kó mọ̀ pé òun ni ó dá wa àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. If there is any knowledge in this world, bí ìmọ̀ kan bá wà ní ayé yìí, it is the knowledge of the living God who made all things that is supreme. Ó jẹ́ ìmọ̀ Ọlọ́run alààyè ẹni tí ó dá ohun gbogbo èyí tó sì lágbára. If any man claim to be knowledgeable, bí ẹnikẹ́ni bá wá ń sọ wípé òun ní ìmọ̀, and he doesn't know the only wise God, tí kò sì mọ Ọlọ́run ọgbọ́n gbogbo, he doesn't know the only God that created heaven and earth, kò sì mọ Ọlọ́run kan ṣoṣo yìí ẹni tí ó dá ọ̀run òun ayé, he is of all people most miserable. ó jẹ́ àbòsí jùlọ. If anybody claims to be a servant of God or one who serves God, bí ẹnikẹ́ni bá sọ wípé òun jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tàbí ẹni tí ó ń sin Ọlọ́run, and he does not show for the honor of God and the glory of God, and doesn't give all the glory to God,
kò sì fi ọlá àti ògo Ọlọ́run hàn, kò sì fi gbogbo ògo àti ọlá fún Ọlọ́run. Is deceiving himself. Irú ẹni bẹ́ẹ̀ ń tan ara rẹ̀ jẹ ni. The 21st century is witnessing a group or a multitude of believers, a multitude of claimed called servants who go about promoting themselves, putting themselves over the glory of Jesus Christ. Àkókò tí a wà yìí, ó kún fún àkókò àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí ó máa lọ káàkiri, wọ́n á wàásù ara wọn, wọ́n á wàásù ògo wọn, wọ́n gba gbogbo ògo kúrò lọ́wọ́ Jésù Kristi, wọ́n fi fún ara wọn dípò kí wọ́n fi ògo fún un. These people have not given a dime to the statement of John in John Gospel chapter 1. Àwọn wọ̀nyí wọn kò tilẹ̀ ronú ohun tí Jòhánù kọ sílẹ̀ nínú ìhìnrere Jésù Kristi Olúwa wa, Jòhánù orí kìíní. John, the beloved voice of God, said, "He must keep on increasing, but I must keep on decreasing." Jòhánù wípé kí òun kí ó lè máa gbòòrò, kí ó lè máa ga sí, àti pé òun fúnra rẹ̀ gẹ́gẹ́ bí Jòhánù kó lè máa kéré sí. When people came to ask him, "Who are you?" Nígbà tí àwọn èèyàn wá bá láti bílẹ̀ pé ta ni ìwọ ń ṣe. I think John would have got opportunity to explain himself, to define himself, to qualify himself, to do all, to show that he is a tough evangelist. Jòhánù ìbá ní àǹfààní láti ṣàlàyé ara rẹ̀, láti gbé ara rẹ̀ ga, láti kéde ara rẹ̀ pé aṣáájú ènìyàn ńlá kan, evangelist ajínrere lòun yìí ṣe. But listen to the testimony of John, the servant of Jesus Christ. Ṣùgbọ́n ẹgbọ́n tí Jòhánù. I am nothing but a voice. Ṣùgbọ́n ó wí pé èmi kò jẹ́ nǹkan bí kò ṣe ohùn. Go and tell anybody that will ask you who I am, that I am a voice and nothing more. Ẹ sọ fún ẹnikẹ́ni tí yóò béèrè wípé ta ni mí. Ẹ sọ wípé èmi kò jẹ́ nǹkan kan bí kò ṣe ohùn lásán. Why did John do so? Kí ni ìdí tí Jòhánù fi ṣe èyí? John was to show the world and everyone Jòhánù fẹ́ fi hàn ayé àti gbogbo ènìyàn. that it is only Christ alone Pé Kristi nìkan ṣoṣo. that must be honored, Òun ni a gbọ́dọ̀ fi ọlá fún. and that his glory must supersede. Ògo rẹ̀ sí láti tayọ. His glory must supersede. Ògo rẹ̀ láti tayọ. His glory must supersede. Ògo rẹ̀ láti tayọ. His honor must supersede. Ọlá rẹ̀ láti His tayọ. honor must supersede. Ọlá rẹ̀ láti Oh, tayọ. hallelujah. Hallelujah. I was embarrassed one day. Lọ́jọ́ kan ẹnu yà mí. I was asked to welcome people and greet people in a convention. A sọ fún mi pé kí n kí àwọn ènìyàn káàbọ̀ sí ìpéjọpọ̀ mímọ́. And I greeted people. Mo wá kí àwọn ènìyàn. Unfortunately, my eyes were not sharp enough. Ó ṣe mí láàánú pé ojú mi ò rí àwọn kan tó yẹ kí n rí. To see that one other person, senior person, came in. Mi ò tilẹ̀ rí wípé ẹnìkan tó wà tó tún jẹ́ ẹni tí ó jẹ́ ọ̀gá fún àwọn tí a ti ń kí. I greeted other pastors. I didn't greet him. Mo kí àwọn olùṣọ́ àgùntàn yòókù mi ò kí. My brother was so angry. Inú bí arákùnrin mi tá àti kí. He went out and sat in the vestry. Ó wá jáde lọ, ó lọ jòkó ní yàrá àwọn alàgbà. The problem was what? What was the problem? Kí ni ìṣòro? I didn't give him a recognition or greeting that fits him at that material time. Ní àkókò tí a ń sọ yìí, ìkíni tó yẹ kí n fi fún, ìdánimọ̀ tó yẹ kí n fi fún, n ò fi fún. It was not intentional. Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀. Only that I didn't see him on time. Mi ò tètè rí i ni. My brother, Arákùnrin mi, my sisters, arábìnrin mi, whether somebody sees you bóyá ẹnikẹ́ni rí ọ, or he doesn't see you, tàbí kò rí ọ, whether somebody recognizes you bóyá ẹnikẹ́ni dá ọ or he mọ̀, doesn't recognize tàbí you, kò dá ọ mọ̀. give glory to God. Fi ògo fún Ọlọ́run. Give glory to Fi God. ògo fún Ọlọ́run. Give honor to Fi God. ọlá fún Ọlọ́run. God sees you. Ọlọ́run rí ọ. God knows you. Ọlọ́run mọ̀ ọ́. God appreciates you. Ọlọ́run mọ rírì God rẹ. honors you. Ó bu ọlá fún ọ. Therefore, give all the glory Òun náà ni a fi gbogbo ògo fún. to God Fi gbogbo ògo fún Ọlọ́run. in everything. Nínú ohun gbogbo. Hallelujah. Hallelujah. God deserves honor.
Ọlọ́run ni ó yẹ kí a máa fi ọlá fún. From us. Láti ọ̀dọ̀ wa. Because he redeemed us. Nítorí pé Ọlọ́run àwa padà. Because he forgave our sins. Nítorí pé ó dárí àwọn ẹ̀ṣẹ̀ iwájú wa. Because he fits us. Nítorí pé òun ló ń bọ́ wa. Because he includes us. Nítorí pé òun ló ń daṣọ ọ̀rọ̀ wa. Because he shows us his loving kindness. Nítorí pé ó fi ìfẹ́ ṣe Because he fights our battle. Nítorí pé òun ló ń jà ìjà wa. Because the one that keeps the door of our house at night. Nítorí pé òun ló ń sọ wa lóru àti lọ́sàn-án. He is the one that moves us the way we are today. Òun ló mú wa débi tí a wà lónìí yìí. Our service must give honor and glory to God. Nínú ìjọsìn wa láti fi ògo ọlá fún orúkọ Ọlọ́run wa. And service means seeking the glory and honor of God at all times. Ìsìn tí a sì ń sọ ni pé wíwá ògo àti ọlá Ọlọ́run ní gbogbo ìgbà. And if our motive of service is not to glorify God, Bí iṣẹ́ ìsìn wa sísìn Ọlọ́run kò wá jẹ́ láti fi ògo fún Ọlọ́run. we have obviously fallen into the same trap of the Pharisees and the Sadducees. Bẹ́ẹ̀ ni a ti wá wà ní ipò àwọn Farisí àti Sadusí. Because what the Sadducees were doing Ohun tí àwọn Sadusí ń ṣe, was extolling themselves, òun náà ni láti gbé ara wọn ga. showing that they are being pious and righteous, Wọ́n ń fi hàn wípé olùjọ́sìn àti olódodo ni wọ́n ń ṣe. that without them God does not exist. Wípé láìsí wọn, Ọlọ́run ò lè wà láàyè. They were sitting in high places, Wọ́n jókòó ní ibi gíga. and instead of giving honor and glory to God, Dípò kí wọ́n fún ọlá àti ògo fún Ọlọ́run, they were themselves receiving the glory. àwọn ni wọ́n ń gba ògo àti ọlá sí ọ̀dọ̀ ara wọn. Teaching the traditions of men in their teaching. Èyí jẹ́ ìwà àti iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Saul, who became Paul an apostle, Sọ́ọ̀lù, nítorí Pọ́ọ̀lù àpọ́sẹ́lì, could proudly in those days said, ní ọjọ́ wọn ni ó I lè yangàn wípé was exceedingly zealous of the traditions of my father. èmi jẹ́ ẹni tí ń ṣe tó jáfáfá nínú ìṣe àti ìlànà àwọn bàbá mi. It is not what your fathers have been doing and serving that matters. Kì í ṣe ohun tí àwọn bàbá rẹ tí wọ́n ń ṣe tàbí tí wọ́n ti sìn ṣáájú òun ló ṣe pàtàkì. It is the motive and attitude we have today in serving God. Ìṣe àti ìwà tí a ní lónìí nínú sísìn Ọlọ́run òun ló ṣe pàtàkì. It is not the history of our fathers that matters. Kì í ṣe ìtàn nípa ayé àwọn bàbá ńlá wa òun ló ṣe pàtàkì. It is your attitude of service and your purpose and motive in serving God. Ìwà àti ìṣe èròǹgbà rẹ ní sísìn Ọlọ́run òun ló ṣe pàtàkì. When Jesus Christ came into this world, Nígbà tí Jésù Kristi dé wá sí ayé yìí, he declared to everyone, ó kéde rẹ̀ fún gbogbo ènìyàn. I am here Mo wà níyìí not to do my own pleasure kì í ṣe láti ṣe ìfẹ́ ti ara mi, and not to seek my own glory, kì í ṣe láti wá ògo ti ara mi, but to seek the glory of him who sent me ṣùgbọ́n láti wá ògo ẹni tí ó rán mi and to fulfill his mission. àti láti ṣe àṣeyọrí ní We iṣẹ́ must iṣẹ́ do rẹ̀. likewise. We must do likewise. Àwa náà láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. The church must do likewise. Ìjọ láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Seek the glory of God in our Iṣẹ́ service. wa ni láti wá ògo Ọlọ́run nínú ìjọ ìsìn wa. And that is what you hear Apostle Paul declare, Èyí ni ohun tí àpọ́sẹ́lì Pọ́ọ̀lù sọ. that for him to live is Christ Pé fún un láti wà láàyè and for jẹ́ him Kristi. to die is gain. Bẹ́ẹ̀ ni láti kú ó jẹ́ èrè. That he does not make void the honor and glory of God bestowed upon him. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ àti ògo Ọlọ́run nínú ayé rẹ̀ bẹ́ẹ̀ ni kò gbà á lásán. Every minute of our day Gbogbo ìgbésí ayé wa lójoojúmọ́. and whatever our hand find it to do, Nínú ohun tí ohun tí ọwọ́ wa bá gbà láti ṣe. let at the end of it, Lẹ́yìn rẹ̀, whether you sweep floor, bóyá orí ọ̀kan nínú rẹ̀ whether you sing in the choir, tàbí orí ọ̀kan nínú rẹ̀, whether you preach the gospel, bóyá wàásù ìhìnrere, let our motive jẹ́ kí èròǹgbà and wa our ultimate aim àti ìlépa wa be to give honor to whom honor is láti due. fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. Say to yourself, I must glorify God in my Sọ fún service. ẹnìkejì rẹ pé I èmi ò must give fi ọlá honor to fún whom honor is Ọlọ́run. due. Èmi ò fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. My service must glorify God always. Ọkàn mi, ẹ̀mí mi láti máa fi ògo fún Ọlọ́run lójoojúmọ́. And the ultimate end will be Ohun tí ìlépa mi yóò sì jẹ́, you will have a clear conscience that God honors your service. òun náà ni ó ní ọkàn èyí tí ó máa wípé ó fi ọlá fún Ọlọ́run.
What does it mean to serve God? Kí ló ń tó túmọ̀ sí láti sin The Ọlọ́run? second point says to acknowledge his lordship over us. Ìkejì wípé láti mọ rírì ìṣelọ́ba rẹ̀ lórí ayé wa àti lórí gbogbo tí a ní. The lordship of Jesus Christ Ìṣelọ́ba Jésù Kristi over our life. lórí ìgbésí ayé wa Start from our head to our toes. láti orí dé àtẹ́lẹsẹ̀ wa. Every part of us must acknowledge Jesus as the Lord. Gbogbo ipá ẹ̀yà ara wa ó ń fi ìṣelọ́ba Olúwa hàn. That is why the songwriter says, Ìdí náà tí olórin ní fi wípé take my life gba ayé mi and let it be kí ó sì jẹ́ consecrated unto thee. kí ó yà sí mímọ́ fún ọ. Take my voice, Gba ètè mi let it sing your praise. jẹ́ kí ó máa sọ fún ìyìn Take my rẹ̀. hands, Gba ọwọ́ mi let it be used in the work of thy honor. máa lò ó fún iṣẹ́ ọlá rẹ. Take my feet Gba ẹsẹ̀ mi and let it work to serve you. jẹ́ kí ó máa rìn. Of course, take my pocket. Gba àpò mi. Oh, hallelujah. Hallelujah. Can somebody say, God, take the whole of me? I don't hear you. Mi ò gbọ́. Let me tell you a story about the lordship of Jesus Christ. Ẹ jẹ́ kí n sọ ìtàn kan nípa ìṣelọ́ba Kristi Jésù. A rich young man went to evangelical church. Olówó kan ọ̀dọ́mọkùnrin ó lọ sí ìjọ kan, ìjọ ajínrere kan. And he went at the time that the pastor was preaching. Ó wá lọ ní àkókò tí ìránṣẹ́ Ọlọ́run wàásù. And what was the pastor preach? Kí ni olùṣọ́ àgùntàn wàásù? The lordship of Jesus Christ over the saints. Ìṣelọ́ba Jésù Kristi lórí gbogbo ènìyàn. And then at the middle of the message, Láàárín iṣẹ́ ìránṣẹ́ ìwàásù yìí, the preacher implored everyone to surrender to Jesus. oníwàásù wa sọ wípé òun rọ gbogbo ènìyàn And to láti give- jọ̀wọ́ ayé wọn fún Jésù. And to give total surrender in everything. Kí wọ́n sì jọ̀wọ́ ohun gbogbo fún Jésù pátápátá. For Jesus is Lord of all. Nítorí pé Jésù ni Olúwa ohun gbogbo. And if he is not Lord of all, he is Lord of nothing. Bí kì í bá wá ṣe ọlọ́rọ̀ àwọn ọlọ́rọ̀ jẹ́ pé kì í ṣe Ọlọ́run lórí ohunkóhun. And the pastor was saying, I surrender. Olùṣọ́ àgùntàn ń kọrin pé mo fi gbogbo rẹ̀ sílẹ̀. Surrender. Mo fi gbogbo rẹ̀ sílẹ̀. Fún ọ, Jésù, Blessed Savior. olùgbàlà I surrender. tí ó jẹ́ alábùkún fún, mo fi gbogbo rẹ̀ sílẹ̀. I surrender. Mo fi gbogbo rẹ̀ sílẹ̀. Mo fi wọ́n sílẹ̀. I surrender. Oh, to thee, my Fún Jésù Kristi, blessed Savior. olùgbàlà mi tí alábùkún fún, mo fi gbogbo rẹ̀ fún. Say, my dear brother, because he was a very rich man, Arákùnrin mi yìí nítorí pé olówó, took his handbag, ó gbé àpamọ́wọ́ rẹ̀, put under his armpit, ó wá fi sí abẹ́ abíyá rẹ̀, and quietly walked out of the church. ó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde kúrò nílé ìsìn. Because his mind told him, Nítorí ọkàn rẹ̀ sọ fún un. this pastor that is saying I surrender here, Olùṣọ́ àgùntàn tó ń sọ tó ń kọrin pé mo fi gbogbo rẹ̀ sílẹ̀ yìí. next thing he's going to ask Ohun tí ọkàn tí yóò is béèrè, going to be your money. owó rẹ̀ ló kù o. So better go out now. Ó jẹ́ tètè sábóde. The young man left the church. Arákùnrin yìí kúrò nílé ìjọsìn. I want to tell you, brothers Mo fẹ́ sọ fún ẹ̀yin arákùnrin, and my sisters, ẹ̀yin arábìnrin mi. if Jesus is not the Lord of your pocket, Bí Jésù kò bá sí olúwa àpò rẹ̀, if Jesus is not the Lord of your bank, tí Jésù kì í sí olúwa àpò rẹ̀, he's not your Lord now. He's not your Lord yet. kì í sí olúwa rẹ̀ síbẹ̀ o. He must be Lord of all. Ó láti jẹ́ olúwa He gbogbo must rẹ̀. have all of you. Ó ní láti ní ọ pátápátá. And in your service to God, Àti iṣẹ́ ìsìnrẹ̀ sí Ọlọ́run. it means you must lay everything on the altar of Jesus' honor and glory. Ó tún
túmọ̀ sí pé o ní láti fi gbogbo rẹ̀ sí iwájú pẹpẹ Jésù Kristi. Because you know he is the Lord of all. Nítorí pé o mọ̀ pé òun ni Olúwa ohun gbogbo. You must show forth in your lifetime. Show forth in your lifetime Fi hàn nínú ìgbésí ayé rẹ. that Jesus is the Lord of your Pé life. Jésù ni Olúwa ìgbésí ayé rẹ. Apostle Paul in 2 Corinthians chapter 5, Kọ́ríńtì kejì orí ìkarùn-ún. verses 12 to 15 says, Ẹsẹ̀ ìkejìlá dé ìkẹẹ̀dógún wípé if one person has come to die, bí ẹnìkan wá láti kú for all, fún gbogbo ènìyàn. it thus means that Ó túmọ̀ sí pé those who live àwọn tí ó wà láàyè should not henceforth live for themselves, wọn kò gbọdọ̀ láti àkókò lọ máa gbé fún ara wọn but mọ́. should live for him who loved them and died for them. Ṣùgbọ́n kí wọ́n máa gbé fún ẹni náà tí ó fẹ́ wọn tí ó sì kú fún wọn. It means we should no more save ourselves, Ó túmọ̀ sí pé a ò lè gbára wa là mọ́. but that we should save the Lord Christ. A ò gbọdọ̀ sin ara wa mọ́ bí kò ṣe Jésù Kristi. For the church Fún ìjọ, is what he bought with his price, òun ni ó rà ní iye kan. a high price that no one can pay, Iye láṣẹ ẹnikẹ́ni kò lè san. even his blood. Ẹ̀jẹ̀ rẹ̀ ti ká lára rẹ̀. And he purchased us unto himself, Ó sì rà á pẹ̀lú ara rẹ̀. that we might come to surrender all to Pé his kí a Lordship, lè fi gbogbo rẹ̀ fún ògo rẹ̀. that we should see him in all things. Pé kí a rí nínú ohun gbogbo. Apostle Paul says in Acts 17 says, for in him we live and move and have our being. Ìṣẹ́wọ̀ apọ́sítélì kẹtàdínlógún Paul wípé nínú rẹ̀ ní àwa ń gbé tí a sì ní ìyè wa. It is the Lordship of Jesus Christ that gives us the impetus of being above all things. Oore ọ̀fẹ́ Jésù Kristi àti ìṣelọ́ba rẹ̀ ló fún wa ní àǹfààní láti lè borí ohun gbogbo. It is the Lordship of Jesus Christ when we extol it that gives us boldness before the devil. Oore ọ̀fẹ́ tí a ní láti dúró láti ní ìgboyà níwájú Èṣù tàbí Sátánì, òun náà ni ìṣelọ́ba Jésù Kristi lórí wa. As we go about saving God, Bí a ti ń lọ láti máa sin Ọlọ́run ní doing the service of God, nínú iṣẹ́ ìsìn Ọlọ́run, if we extol Jesus Christ as Lord, bí a bá gbé Jésù Kristi Olúwa sókè, it is the Lordship of Christ ìṣelọ́ba Kristi, that will penetrate our ministry, èyí ni ó wọ inú iṣẹ́ ìránṣẹ́ wa wá. and the devil will see you Èṣù yóò sì wá rí ọ, and see Christ in you, yóò sì wá rí Kristi nínú rẹ, and see the supreme power of Christ in you. yóò wá rí agbára Kristi tó ga nínú rẹ. And ever before you say, Kí níwájú rẹ̀, in the name of Jesus Christ, yóò tó sọ wípé ní orúkọ Jésù, whom I serve, ẹni tí èmi ń sìn, the devil will bow, Èṣù yóò tẹríba, the wicked will bow, àwọn èèyàn búburú yóò tẹríba, darkness will vanish. Èṣù àmì òkùnkùn yóò Oh, pòórá. hallelujah! Hallelujah. I can hear Elijah say, Elijah, Èlíjà wípé before the God whom I serve, níwájú Ọlọ́run ẹni tí èmi ń sìn, there shall be no rain kì yóò sí òjò ní ilẹ̀ náà until by the voice of my word. àtìgbà tí ó bá tó ti ẹnu mi jáde. And heaven locked earth. Ọ̀run wá ṣẹ́ òjò mọ́, Heaven locked the sky. ọ̀run ṣẹ́ òjò mọ́ lófurufú, And there was no rain. kò sì sí òjò How long? fún ọdún mélòó? 3.5 years. Ọdún mẹ́ta àtààbọ̀. If you serve the Lord Jesus, Bí ẹ bá sin Olúwa Jésù Kristi if you show forth his lordship in your service, nínú iṣẹ́ ìsìn rẹ, ó ní láti fi ìṣelọ́ba rẹ̀ hàn in your little corner, ní kọ̀rọ̀ rẹ níbi tó wà. you shall command a stone and shall become bread for you. Ó pàṣẹ fún òkúta, yóò sì di àkàrà fún ọ. In your little corner, Ní kọ̀rọ̀ ibi tó wà, you shall command all the powers and principalities and they will obey you. ó pàṣẹ fún Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, wọ́n ó sì gbọ́ tiẹ̀. All the
the blockades of the wicked will see you and become melted. Gbogbo àwọn ènìyàn búburú tí wọ́n kóra jọ wọ́n rí ọ, wọ́n sì máa gbọ̀n, wọ́n sì yọ níwájú rẹ. Because even the cohort of the devil, wherever they are, they know the servants of God. Àwọn Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ àti ìkórajọpọ̀ wọn níbi tí wọ́n mọ ìránṣẹ́ Ọlọ́run yàtọ̀. Satan knows the servants of God. Sátánì mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Because I can hear the devil say one day. I heard the devil say one day in scripture. Mo gbọ́ tí Èṣù sọ lọ́jọ́ kan nínú ìwé mímọ́. Paul I know. Pọ́ọ̀lù mo mọ̀. Peter I know. Pétérù èmi náà mọ̀. James I know. Jákọ́bù mo mọ̀. But who are you?